fídíò tí mo fẹ́ fi hàn yín ẹ fi etí ara yín gbọ́ ohun tí Sunday sọ níbẹ̀. Àṣírí ti tú o, ṣe ráyé lóde. Gbogbo wa pátápátá nígbà yẹn là ń tẹ̀lé Sunday Igboho. Gbogbo ìlú bẹ̀rẹ̀ sí ní mìtìtì. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, gbogbo ẹ̀yin ti Germany, ti America, gbogbo ẹ̀yin tẹ́ ti kówó yín tẹ́ ti kó sínú Yorùbá nation tí gbogbo wa jọ ń ṣe tajòrò pé òmìnira Yorùbá ti dé. Àṣírí ti tú o. Fídíò tí mo fẹ́ fi hàn yín ẹ fi etí ara yín gbọ́ ohun tí Sunday sọ níbẹ̀. Òun ló sọ̀rọ̀ o. Mo dẹ̀ mọ̀ pé gbogbo wa náà la ní ọpọlọ láti fi mọ̀ túmọ̀ ọ̀rọ̀. Nítorí Yorùbá nation àwọn èèyàn kú sílé Sunday Igboho. Gbogbo àwọn èèyàn ń sọ̀rọ̀ nígbà yẹn wípé Tinubu ni Sunday Igboho ń ṣiṣẹ́ fún. Gbogbo wa a lè pààyàn nítorí ẹ̀ ń gbà yẹn pé rọ́ ni. Gani Adams sọ gbogbo wa a ti sọ Gani Adams a ti sọ dọ̀tá. Àṣírí rẹ̀ o. Ẹ̀yin náà gbọ́ fídíò yẹn fúnra yín. Sunday Igboho sọ wípé nítorí wípé ìyá Onítìrí wọ́n lọ sí Ìbàdàn lórí Yorùbá nation tí ìyá Onítìrí ń ṣe. Wọ́n ní wèrè níyá Onítìrí. Wọ́n ní wípé Oríyọmí Hamzat wá ń bèrè lọ́wọ́ ẹ̀ wípé ṣó lọ́wọ́ sí. Ó lóun ò lọ́wọ́ sí Yorùbá nation yẹn tẹ̀ kọ́ ni problem. Ohun tó ń sọ tó jẹ́ point tí mo fẹ́ kẹ́ gbọ́ fúnra ara yín ni wípé ó ní gbogbo ìgbà yẹn tóun lọ sí Gàngàn. Ó ní torí pé Buhari ló wà ń bẹ̀ ń gbà yẹn àwọn Fúlàní dẹ̀ yan Yorùbá jẹ ní pé torí ẹ̀ lòun ṣe Yorùbá nation. Wípé ńgbà tíjọba mi dẹ̀ débẹ̀ tí gbogbo ẹ̀ ò sí mọ́ kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá nation mọ́ o. Òun àti bàbá Bánjí Akíntóyè wọn ò sọ̀rọ̀ mọ́ o. Yorùbá nation dà. Sunday Igboho ṣe Yorùbá nation gbọ́. Ẹ̀yin náà ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn fúnra ara yín lẹ́nu ẹ̀. Gbogbo ẹ̀yin ti diaspora, ẹ̀yin ti America, ti everybody ẹ share fídíò yìí. Ẹ ronú fúnra ara yín. Gbogbo ẹ̀yin tẹ̀yin ń dúró wípé Sunday Igboho ń bọ̀ ṣe Yorùbá nation. Ọ̀rọ̀ ti jábọ́ lẹ́nu ẹ̀ o. Ó kàn tán gbogbo wa nígbà yẹn ni. Sunday yìí dẹ̀ ló máa ń búra níbikíbi tó bá ti ń sọ̀rọ̀. Ẹni tó bá dalẹ̀ Yorùbá ilẹ̀ máa dà. Ta ni ilẹ̀ máa dà nísìn? Ta ni ilẹ̀ máa dà? Ẹ mọ bó ṣe máa ń búra ńgbà yẹn. Ẹni tó bá ṣe Yorùbá nation ilẹ̀ máa mú ni, ilẹ̀ máa mú ni. Ta ni ilẹ̀ máa mú? Sunday Igboho ṣe Yorùbá nation mọ́. Wọ́n ti dalẹ̀ Yorùbá. Wọ́n ti dalẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin tẹ̀sí ń tẹ̀lé tẹ̀yìn ń dúró de Sunday Igboho kó máa ṣe Yorùbá nation. Ọ̀rọ̀ rèé o, kò sóhun tó ń jẹ́ Yorùbá nation lọ́dọ̀ Sunday Igboho mọ́. Òótọ́ ọ̀rọ̀ ni. Èmi ò bá tèèyàn jẹ́ o. Mi ò sọ̀rọ̀ ẹnikẹ́ni níbi ṣùgbọ́n mo fẹ́ ká rí fúnra wa. Àṣé bàbá Bánjí Akíntóyè àṣọdàlẹ̀ ni ara àwọn Yorùbá nation tí mo dúró dìgbìdìgbì lẹ́yìn olóyè Sunday Igboho ṣá. Tí mo dúró lẹ́yìn ẹ̀yin bàbá wa Bánjí Akíntóyè tí mo dúró tí mo fẹsẹ̀ méjèèjì dúró nígbà tí ọ̀rọ̀ Yorùbá nation tó ń gbóná tá à ń jìjàngbara lórí Yorùbá nation. Àṣé Sunday Igboho ṣá, àṣé bàbá Akíntóyè àṣọdàlẹ̀ ni wọ́n. Àràmé ìrírí mo lórí ológbò látẹ o. Ẹ wá wo arákùnrin kan o tó ń bọ ẹnu àtẹ́lu olóyè Sunday Igboho ṣá, tó bẹ̀rẹ̀ sí ń tú àṣírí tó ń sọ̀rọ̀ nípa olóyè Sunday Igboho àti bàbá Bánjí Akíntóyè tó ń sọ wípé ṣùgbọ́n o ìjà ìlara wọn ti ní kì í tọ́ bọ̀rọ̀. Ìjà ìlara lélẹ́yìí o. Ẹgbọ́n tárákùnrin yìí sọ tó ń tú pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ lórí olóyè Sunday Igboho ṣá. Ṣùgbọ́n o àwa dúró gbẹngbẹng. A dúró gbẹngbẹng lẹ́yìn olóyè Sunday Igboho ṣá nítorí pé a mọ̀ wípé èèyàn tá a lè pè léèyàn tó dúró ti ọmọ Yorùbá digbidigbi ni olóyè Sunday Igboho àti bàbá wa Bánjí Akíntóyè. Ìbéèrè mi sí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe lára, kí ni tárákùnrin gangan rà ń gbà yín? Kí ni bàbá wa Bánjí Akíntóyè kí ni tó rà ń gbà yín? Ẹ jọ̀ọ́ ẹ kàn jáde kẹ́ ẹ sọ fún wa. Àbí ẹnìkan ti jáde
nígbà tá à ń ṣe Yorùbá Nation wípé Sunday Igboho máa gbowó bàǹtàbàǹtà kan lọ́wọ́ òun tínú ń bí òun tóun fẹ́ gbowó òun padà, ṣé èèyàn kan ti jáde tó béèrè irú ìbéèrè báyìí àbó tó fa allegation yìí kan Sunday Igboho wípé ó gbowó lọ́wọ́ òun lórí Yorùbá Nation kò sì tẹ́ òun lọ́rùn? Àbí nítorí wípé ẹ ń rò wípé owó kan wà tí Sunday Igboho tó jẹ́ pé òbítíbitì bílíọ̀nù ni wọ́n gbé fún Sunday Igboho, àwọn kan tiẹ̀ sọ wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni Sunday Igboho ṣá ń ṣiṣẹ́ fún. Tó bá jẹ́ pé orí ẹlòmíì bá pé, tó bá jẹ́ pé Sunday Igboho ṣá ń ṣiṣẹ́ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kí ni Sunday Igboho ṣá ṣe ń ṣe lókè òkun di wákàtí ọ̀wọ̀ yìí? Ẹ bá mi bi wọ́n, kí ni Sunday Igboho ṣá ń ṣe lókè òkun di wákàtí ọ̀wọ̀ yìí tó sì wà nílùú òyìnbó? Ẹlòmíì kan máa ń sọ̀rọ̀, ó máa ń sọ̀rọ̀, ó máa ń sọ àhesọ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀, ó máa ń sọ àsọdùn lórí ọ̀rọ̀. Olóyè Sunday Igboho ṣá ó ń ṣiṣẹ́ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni, òun láti ẹ̀gbọ́n wípé wọ́n sọ wípé òun ló pa Bọ́lá Ìgè. Ibi tẹ́ ìwọ tó sọ, ibi tó ti gbọ́, àwọn tí wọ́n ń sọ tó fi gbọ́, gbogbo yín náà lẹ́ẹ̀káwọ́ sẹ́yìn báyìí tẹ́ roko ọba tẹ́sì rojọ́ níwájú ìjọba. Ìgbà ẹ gbọ́ ni wípé Sunday wọ́n ní ibi tó ti gbọ́ wọ́n ní ó mú wọn jáde. Bóyá orí ẹ̀rọ ayélujára ló ti gbọ́ ní o, platform yẹn wàá mú jáde, page yẹn wàá mú jáde, ibi tó bá ti gbọ́. Bẹ́ẹ̀ lọ́wọ́ pálábá yóò mọ̀ ṣẹ́gi. Ẹ̀yin ẹ̀ wò ó, kí ni Sunday Igboho ṣá? Ṣùgbọ́n àwa adúró lẹ́yìn Sunday Igboho, adúró lẹ́yìn ẹ̀ dìgbìdìgbì. Adúró no matter ń tẹ́ ẹ lè sọ lórí Sunday Igboho, ó ti ṣèyí náà. Ọ̀rọ̀ Yorùbá Nation yìí Sunday Igboho ṣá ti ṣe. Ó sì ti wà nínú history ilẹ̀ Yorùbá wípé arákùnrin kan bẹ tí ń jẹ́ olóyè Sunday Igboho ṣá pẹ̀lú bàbá wa Bánjí Akíntóyè. Wọ́n kọ̀wọ́ sòdí nígbà tí ìjọba Nàìjíríà bẹ̀rẹ̀ sí ṣọmọ Yorùbá ṣàbàṣàbà, tó ń ṣe wá ṣégeṣège, tó ń pa àwọn ìyá wa, tó ń pa àwọn bàbá wa, tó ń jẹ́ ká rí mímú nínú ilẹ̀ Yorùbá. Àwọn kan náà dìde tán ní pé Yorùbá fẹ́ kúrò nínú Nàìjíríà kó tó di pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu ó bọ́ sórí àpèrè. Ó ti wà nù tán ilẹ̀ Yorùbá. Ó kàn dùn mí wípé wọ́n ti pa history nínú subject tí wọ́n ń ṣe ní Nàìjíríà ní àwọn secondary school. wọ́n ti gbé history kúrò mẹ́. Ìgbà táwa wà ní school a máa ń ṣe history nínú WAEC, a máa ń ṣe. Mi wàá mọ reason tí wọ́n fi gbé history kúrò mẹ́. Ṣùgbọ́n ó ti wà nínú ìtàn. Borúkọ Sunday Igboho ṣá ṣe wà káàkiri orílẹ̀-èdè àgbáyé, gbogbo ibi tí wọ́n ti ń sọ Yorùbá pátápátá, lóbi gbogbo ibi tí ọmọ Yorùbá wà. Ta ni ò mọ olóyè Sunday Igboho ṣá? Ta ni ò mọ Igboho ṣá? Ṣùgbọ́n ìjà lára ni lẹ́yìn máa ṣe rí wọn tó máa bọ́ sórí ẹ̀rọ ayélujára tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi àhesọ ọ̀rọ̀. Oríṣiríṣi àhesọ ọ̀rọ̀ ni wọ́n sọ lórí olóyè Sunday Igboho ṣá. Kí ni olóyè Sunday Igboho ṣá wà? Kí ló gbàgbà yín gan? Ṣùgbọ́n àwa o, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, àwa ò lè padà. Àwa sì dúró lórí Yorùbá Nation. Nígbà pé a mọ̀ wípé bẹ́ẹ̀ bó bá rèjì tó lọ tó bọ̀, ó máa ń fi ààbò sí etí èbúté ni. Bọ́lọ̀ Nàìjíríà bá lọ wájú tó bá lọ ẹ̀yìn, orí Yorùbá Nation náà ló ṣì ń bọ̀. Nítorí pé a fẹ́ dá dúró, a fẹ́ gba orílẹ̀-èdè. Kì í ṣe báwọn onítìrí bí wọ́n ṣe ń ṣe tiwọn ni àwọn olóyè Sunday Igboho ṣá ni bàbá wa Professor Bánjí Akíntóyè. Bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ṣe ń ṣe tiwọn. Ẹ wo onítìrí, ẹ wo ohun tó ṣe lẹ́nu bí ọjọ́ bíi méjì. Àwa tá a jẹ́ Yorùbá Nation gan a lòdì sí. Ọwọ́ tí wọ́n ti ń gbé bọ̀ ìgbà tí wọ́n jọ Yorùbá Nation, ìgbà tá máa bẹ̀rẹ̀ Yorùbá Nation, àmẹ́ tí ń jó ní tìrí. Ìgbà tá a dágbede méjìlá wo ní tìrí gbé wọlé, wọ́n gbé tiwọn wọlé pé àwọn náà jọ Yorùbá Nation. Sábà sọ pé ànígbà wọn ni nítorí pé ọmọ Yorùbá làwọn náà. Ṣùgbọ́n ìgbà tí bàbá Bánjí Akíntóyè ti rọ́wọ́ tí wọ́n ń gbé, tó yẹ Sunday Igboho ti rọ́wọ́ tí wọ́n ń gbé, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti rọ́wọ́ tí wọ́n ń gbé, a ní láti
a ní láti padà lẹ́yìn wọn. Gbogbo plan tí wọ́n ní a ní láti padà lẹ́yìn wọn wípé oko ò parun leléyìí. Oko ò parun leléyìí. Sunday Igboho tí ìgbé àwọn ìgbésẹ̀ tó lágbára tó báyìí gan, wọ́n ti ń pariwo lóyè Sunday Igboho wípé ó fẹ́ fi àwọn ọmọ Yorùbá ó fẹ́ fi wọ́n rúgbó ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Lédùmarè. Ọlọ́run fún wa láwọn àwọn aṣíwájú tó jẹ́ pé wọ́n foresee nǹkan tó lè ṣẹlẹ̀, wọ́n project nǹkan tó lè ṣẹlẹ̀, wọ́n ṣe kíni, wọ́n dẹ̀ ṣe dẹ̀ẹ́dẹ̀ẹ́. Ẹ wò gbà tá a fẹ́ ṣe election bàbá Bọ́lá Ahmed Tinubu, gbogbo nǹkan ṣe kíni, ó die down. Wọ́n bẹ̀rẹ̀ sí pariwo pé Sunday Igboho ó ti gbowó ni, ó ti gbàgbá ni, ó ti gbàwó ni, ẹ wojú ayé àbẹ́ẹ̀rẹ̀. Ṣùgbọ́n a lè ṣe ká má máa mú àwọn nǹkan wá ẹ̀ wá fún yín lórí ètò tá a bá ti rí àwọn ọ̀bàyéjẹ́ kọ̀ọ̀kan báyìí láti máa gbé wá fún yín kẹ́ ẹ máa wo orí èèyàn tí wọ́n ń ṣe wípé ara àwọn ọ̀bàyéjẹ́ tá à ń wí rèé o. Òun lárákùnrin tẹ̀ ń wò yìí tó ń bẹnu àtẹ́lu olóyè Sunday Igboho Òòṣà àti bàbá wa Bánjí Akíntóyè. A ní láti máa mú wá fún yín. Ṣùgbọ́n o, tá a bá tún ti rú àwọn èèyàn báyìí, a máa mú wá fún yín kẹ́ lè mójú aláìdá. Nítorí pé Yorùbá sọ wípé ìjà ìlara wọn ti ní kì í tán bọ̀rọ̀, ìjà ìlara rí tán bọ̀rọ̀ o. Ẹ̀yin èèyàn, ẹja ṣọ́ra ṣe láàrin àwùjọ níbikíbi tá a bá wà, ẹja ṣọ́ra ṣe, ìjà ìlara kì í tán bọ̀rọ̀. Bó bá tún ṣe ń lọ nílẹ̀ Yorùbá àti ní Nàìjíríà, a mọ̀ wá fún yín. Ó dàbọ̀, ó ti gbà kan náà, ire o.